Ẹ kú dédé àsìkò gbogbo ibi tẹ́ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa ọlọ́run wa, alátìlẹ́yìn olùgbé wa sókè, ọlọ́run aláàánú aláṣepé ìgbàgbọ́ wa, ìrètí wa, ọlọ́run ìyanu, ògo mà ní fún orúkọ yín fún àánú àti ojúre tí a rí gbà. A mà tún ti rí ọjọ́bọ̀ mìíràn nínú oṣù ìkíní. Ògo ìyìn àti ọlá ní fún orúkọ yín o, nítorí ẹ̀yin ni ẹ pa wá mọ́ bí ẹ̀yin ojú. Ògo ní fún orúkọ yín. Ọ̀rọ̀ náà tí a ò gbéyẹ̀wò lénìí kó ṣe ayé àti ọkàn wa ní rere, kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ èní ọjọ́bọ̀ ọjọ́ kẹtàléní ogún oṣù kìíní, ọjọ́ kẹtàlélógún oṣù kìíní. Àkòrí tí a ò gbéyẹ̀wò lénìí sọ wípé kì í ṣe ojúṣàájú ènìyàn, kì í ṣe ojúṣàájú ènìyàn. Àmọ́ àkọ́sórí wa nínú ìwé Róòmù orí kejì ẹsẹ̀ ìkọkànlá, Róòmù orí kejì ẹsẹ̀ ìkọkànlá, nítorí ojúṣàájú ènìyàn kò sí lọ́dọ̀ Ọlọ́run. Nígbà tí a mú Bíbélì kíkà wa nínú ìwé Àìsáyà orí ìkẹta ẹsẹ̀ ìkẹwàá títí dé ẹsẹ̀ ìkọkànlá, ìwé Àìsáyà orí ìkẹta ẹsẹ̀ ìkẹwàá títí dé ìkọkànlá. Ẹ sọ fún olódodo pé yóò dára fún un, nítorí wọn yóò jẹ èso iṣẹ́ wọn. Ègbé ni fún ènìyàn búburú o, yóò burú fún un, nítorí èrè ọwọ́ rẹ̀ ni a ó fi fún un. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́bọ̀. Tí Kristi bá wà nínú rẹ, ògo ní ìrètí rẹ. Kólósè kìíní, ìwé Kólósè orí kìíní ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. Ẹni yóò wù kí o jẹ́ o, ní ìwọ̀n bí o bá ti ní Kristi nínú rẹ, o lè ní ìrètí ògo Ọlọ́run. Bíbélì kíkà wa tòní sọ pé nígbà tí yóò dára fún olódodo, yóò burú jọjọ fún ènìyàn ìkà o. Irú ọ̀nà yóò wù kí o ní, níwọ̀n ìgbà tí o bá ti gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, tí o sì ń ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, a ti sọ ọ́ di olódodo nìyẹn o, yóò sì dára fún ọ. Àwọn tí kì í ṣe àtúnbí kò lè jẹ́ olódodo. Ọlọ́run rí wọn gẹ́gẹ́ bí ìkà. Ìwé Jòhánù orí ìkẹta ẹsẹ̀ ìkejìdínlógún títí dé ẹsẹ̀ ìkọkànléníogún. Ó sì ti sọ pé kò ní dára fún wọn. Ìwé Àìsáyà orí ìkẹta ẹsẹ̀ ìkọkànlá. Mo sábà máa ń sọ fún àwọn ọmọ mi ní ìbẹ̀rẹ̀ ọdún kọ̀ọ̀kan, yóò dára fún ọdún yìí o. Mo mọ èyí nítorí ẹni tó sọ pé yóò dára fún olódodo kì í ṣe ojúṣàájú o. Ohun tó bá sọ sí ẹnìkan, ó sọ ọ́ sí gbogbo ènìyàn. Ìwé Máàkù orí ìkẹtàlá ẹsẹ̀ ìkẹtàdínlógójì. Ọlọ́run kì í ṣe ènìyàn tí yóò fi purọ́. Nígbà tí ó bá sọ nǹkan, yóò ṣe o. Ìwé Númérì orí ìkẹtàléníogún ẹsẹ̀ ìkọkàndínlógún. Nígbà tí ó bá ṣe ìlérí kan, tí ó bá àwọn àlàkalẹ̀ ìlérí náà, ìwọ yóò gbà á ní àkókò tí ó yàn. Ìlérí ọ̀la tó lógo fún ọ, gẹ́gẹ́ bí Kólósè orí ìkíní ẹsẹ̀ ìkẹtàdínlọ́gbọ̀n. Ìyẹn jẹ́ èyí tó ní àdéhùn. Àdéhùn náà ni pé Kristi gbọ́dọ̀ wà nínú rẹ. Àwọn tó bá kọ̀ láti wá ní àjọṣepọ̀ pẹ̀lú Jésù kò lè rí ìmúṣẹ àwọn ìlérí wọ̀nyí o. Ọkùnrin kan ó ti fi ìgbà kan bá mi pé kí n sọ nípa ọjọ́ ọ̀la òun. Mo sì fèsì, ìyẹn rọrùn o, ǹjẹ́ o ti di àtúnbí? Ó ní rárá o. Lẹ́yìn náà mo sọ fún un pé ọjọ́ ọ̀la rẹ̀ léwu. Ó wí pé báwo ni mo ṣe mọ̀? O kò tilẹ̀ mọ̀ mí, bẹ́ẹ̀ ni o kò mọ orúkọ mi, o kò tilẹ̀ tí ì gbàdúrà. Mo wá wí pé ìyẹn kò ní ìtumọ̀. Ìwé Àìsáyà orí ìkẹta ẹsẹ̀ ìkọkànlá wí pé ègbé ni fún ènìyàn búburú, nítorí kì yóò dára fún un. Lẹ́yìn náà ó wí pé tí mo bá wá sọ pé mo ti di àtúnbí ńkọ́? Mo fèsì, ǹbá sọ fún ọ wípé ọjọ́ ọ̀la rẹ yóò dára. Ó wá sọ pé tó bá jẹ́ pé mo fẹ́ di àtúnbí ọmọ Ọlọ́run nísinsìnyí ńkọ́? Mo dáhùn, ọjọ́ ọ̀la rẹ yóò dára. Ọlọ́run kì í ṣe ojúṣàájú ènìyàn. Ìwé Róòmù orí ìkejì ẹsẹ̀ ìkọkànlá. Irú ìdílé yòówù kí o ti wá, òtítọ́ ni ọ̀rọ̀ rẹ̀ sí gbogbo ènìyàn. Kókó ọ̀rọ̀, irú ìdílé yòówù kí o ti wá, o lè ní ìdánilójú lórí ọjọ́ ọ̀la rẹ tó lógo bí
bí o bá jọ̀wọ́ gbogbo ayé rẹ pátápátá fún Kristi, ẹ jẹ́ á sọ pé bàbá mi, Ọlọ́run gbogbo àwọn tí wọ́n ti jọ̀wọ́ ayé wọn fún ọ, Olúwa bá wa gbà wọ́n, gba ọkàn wọn là, àwọn tó wà nínú ẹbí wa, àwọn tó wà nínú ìdílé wa tí wọ́n ti yọ̀ǹda ayé wọn fún yín pátápátá, Olúwa gba ọkàn wọn là. Àwa náà tí a ti yọ̀ǹda ayé wa fún yín, Ọlọ́run ẹ má ṣe jẹ́ kí a padà sẹ́yìn o, ẹ jẹ́ kí a máa tẹ̀síwájú nínú ìrìn àjò náà títí tí a ó fi rí yín nínú ògo. Ẹ ṣé Ọlọ́run torí tí ẹ ti gbọ́, ògo ni forúkọ yín, Jésù Olúwa wa, àmín. Ẹ máa bá mi like, ẹ máa share, kẹ́ máa comment nípa ọ̀run ṣíṣí Yorùbá kí àwọn èèyàn kí wọ́n lè jẹ àǹfààní rẹ̀. Nítorí náání o, òun àní náání, ọmọ aṣẹ́gita, ó náání èpò ògì, ó dàbọ̀.